ojú ò ní tiẹ̀ ọlọ́run nífẹ̀ẹ́ wọn náà ó rí pé ara nǹkan tó máa ń jẹ́ kí wọ́n ga náà ni tí wọ́n bá ẹni tó ga tí wọ́n bá respect ẹ̀ tó náà dẹ̀ respect ara ẹni o so ọlọ́run máa ń wọlé afẹ́ tí wọ́n ní sí yẹn ọ̀dọ̀ àwọn àgbà níyàn lórí ẹni yẹn ní sí dáadáa mo appreciate tó ṣe sínú àgbàdo wọn náà ga ìṣẹ́gun jẹ́ sókè. mo ní tó bá wá lẹ́ni tó lọ́wọ́ ṣeun tó ń bá ń fẹ́. mo ní tó bá wá lẹ́ni tó lọ́wọ́ ṣeun tó ń bá ń fẹ́ o. ẹni kò ní tó ń múra kò dé ṣe lọ́lẹ̀ ẹjọ́. dádì ẹni wà lẹ́ni tó sẹ́ńtẹ́sì tó dájọ́ kú fún. Allahu Akbar. ẹni tẹ́ bá wá lẹ́ni tó lọ́wọ́ ṣeun tó ń bá ń fẹ́. ẹni kọ́ lọ́mọ ṣùárì lọ fojú ló ń jẹ́ o. ààrẹ ni tó lọ àtẹni tí ó níyàn. tó bá wá rí wọn wá wá rí pé tòun ṣì sàn o. àrídùnnú wájú lókè ọba ẹ̀jẹ̀ ni. Ọlọ́run ọba ẹ̀jẹ̀ ni. bàbá ló tún wá sọ pé gbogbo sísápá àti gòkè ẹ̀dá lọ́wọ́ Ọlọ́run máa ló wà ó. ṣe rí àwọn orin ìṣítí yín àwọn orin ó máa ń ṣí mi níyè tèmi bá gbọ́ etí tí oníkálukú fi ń gbọ́ ó yàtọ̀ ẹ tí wàá sọ nínú nǹkan pé adáni má gbàgbé lọ́bọ́ lọ́hùn mi káàtì ibi ìkàlábẹ̀ ká fi kíyèsí wọ́n ní tí ìkàlábẹ̀ bá fẹ́ lábẹ́ ní í ṣe ní ìkàlábẹ̀ máa ń dábẹ̀ lá tí ìkàlábẹ̀ bá wá lábẹ̀ tán tó bá wá fọwọ́ wẹ́wọ́ ìyókù àwẹ̀ ta ẹ̀ òròjú ayé ẹ tí wọ́n fún mi lé orin kan dádì mi nínú master blaster àdájì wọ́n ní kọ́ wọn máa gé ọlọ́run ti gbàdúrà I'm so happy to see you. I'm so happy. Lágbára Ọlọ́run tí mo ní lágbára Ọlọ́run ẹ ní kábàámọ̀ pé ẹ ṣe mọ̀ mí ẹ ní kábàámọ̀ pé ẹ ṣe fẹ́ dàbí pọ̀ mọ́ wọn tán lọ́wọ́ ọmọ yẹn ni mí fẹ́ dàbí pọ̀ mọ́ wọn tán lágbára Ọlọ́run ẹ ní kábàámọ̀ jáde lákòwátá ẹ ṣe mo dúpẹ́ ẹjẹ́ àfiyókù sí ojú àgọ́ ojú ò ní tiẹ̀ ọlọ́run nífẹ̀ẹ́ wọn náà ó rí pé ara nǹkan tó máa ń jẹ́ kí wọ́n ga náà ni tí wọ́n bá ẹni tó ga tí wọ́n bá respect ẹ̀ tó náà dẹ̀ respect ara ẹni o so ọlọ́run máa ń wọlé afẹ́ tí wọ́n ní sí yẹn ọ̀dọ̀ àwọn àgbà níyàn lórí ẹni yẹn ní sí dáadáa mo appreciate tó ṣe sínú àgbàdo wọn náà ga ìṣẹ́gun jẹ́ sókè. mo ní tó bá wá lẹ́ni tó lọ́wọ́ ṣeun tó ń bá ń fẹ́. mo ní tó bá wá lẹ́ni tó lọ́wọ́ ṣeun tó ń bá ń fẹ́ o. ẹni kò ní tó ń múra kò dé ṣe lọ́lẹ̀ ẹjọ́. dádì ẹni wà lẹ́ni tó sẹ́ńtẹ́sì tó dájọ́ kú fún. Allahu Akbar. ẹni tẹ́ bá wá lẹ́ni tó lọ́wọ́ ṣeun tó ń bá ń fẹ́. ẹni kọ́ lọ́mọ ṣùárì lọ fojú ló ń jẹ́ o. ààrẹ ni tó lọ àtẹni tí ó níyàn. tó bá wá rí wọn wá wá rí pé tòun ṣì sàn o. àrídùnnú wájú lókè ọba ẹ̀jẹ̀ ni. Ọlọ́run ọba ẹ̀jẹ̀ ni. bàbá ló tún wá sọ pé gbogbo sísápá àti gòkè ẹ̀dá lọ́wọ́ Ọlọ́run máa ló wà ó. ṣe rí àwọn orin ìṣítí yín àwọn orin ó máa ń ṣí mi níyè tèmi bá gbọ́ etí tí oníkálukú fi ń gbọ́ ó yàtọ̀ ẹ tí wàá sọ nínú nǹkan pé adáni má gbàgbé lọ́bọ́ lọ́hùn mi káàtì ibi ìkàlábẹ̀ ká fi kíyèsí wọ́n ní tí ìkàlábẹ̀ bá fẹ́ lábẹ́ ní í ṣe ní ìkàlábẹ̀ máa ń dábẹ̀ lá tí ìkàlábẹ̀ bá wá lábẹ̀ tán tó bá wá fọwọ́ wẹ́wọ́ ìyókù àwẹ̀ ta ẹ̀ òròjú ayé ẹ tí wọ́n fún mi lé orin kan dádì mi nínú master blaster àdájì wọ́n ní kọ́ wọn máa gé ọlọ́run ti gbàdúrà I'm so happy to see you. I'm so happy. Lágbára Ọlọ́run
tí mo ní lágbọ́rọ̀ Ọlọ́run ẹ ní kábàámọ̀ pé ẹ ṣe mọ̀ mí ẹ ní kábàámọ̀ pé ẹ ṣe fẹ́ dà mí pọ̀ mọ́ wọn tán lọ́wọ́ ọmọ yẹn ni mí fẹ́ dà mí pọ̀ mọ́ wọn tán lágbọ́rọ̀ Ọlọ́run ẹ ní kábàámọ̀ jáde lákòwátá ẹ ṣe mo dúpẹ́ ẹ jẹ́ àfi yókù sí ojú àgbọ̀.